إياه وقدرة الاعتماد على بناتهن في كسب الرزق. ونكتي أشنبي أولوية توانتايا لاري إياه أتيو تيم بين بيكا في عموما والي لا يموجو تو بابا جولو نتي توليبي أكوكو لي لولي Ibakini lawa, ibakini lawa. Aruna, aruno. Ani titori be. Awa mona bodo ni contribution ti wan. Lori ati di ati mo. Ati ba awa soro le konere loko loko. Ni le itin pinye gugu wakwe. Ifeta ani soma. Al umu. Iya, nkan lakani. Tuwe kwe, ko sinta ale fiwe. Hubul umu, ifeti ani soma. La yu qaddar bi thamanin. Wala yu ba'u. Awo yushtara, kwa kira ife ya, owo tiye le ra, besi ni waki ita aloja biti wuma. Tolipe, fakad wahaba Allah ul umma hananan wa rahmatan wa atifan wa hubban wa rafatan bi waladia. Alo loma ama lufi ife ama lufi soka ya, tolipe, opwa debipe lama sila lahu wala nadhira. Kwa sinta ele fi describe, walai, eina ema wo, boma ba subu bayi, oka yao si narugbi. Bori ba nfoma, iya no si mi gbadun mo, bọlọn ti se ife nanu. Ife na si nbe nbe ko ye ko gbo. Ama awujo wa, e ma je ki awujo wa ko lapa lara wa debi pe a fi ni ri awon mo yi gege bi ojo la wa mo. Ta ma so fun won pe mo le wa nto je, mo lo wa nto mu fun rara re. Tori pe iya alaimakan makan, awon ni won ma nseru eleyi, to pe inu won ma dun bi jamali awon omo won ni, e wa awon omo won ni ma pa won bi oti. Bọmọ bá sì ti lẹ́wà ta wá ń fojú wò pé ọmọ yìí lẹ́wà ọmọ yìí lẹ́wà ká dáàbò bo ẹwà rẹ̀ láti kékeré ká jẹ́ kó ríra rẹ̀ gẹ́gẹ́ bí ohun àmúyangàn láwùjọ wa. Nígbà tá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti fi yí wa pé tẹ̀lé ká hùwà tẹ̀lé sẹ́nu pé ẹ máa fẹ́ra yín ká ẹ máa bímọ sí ká ẹ máa pọ̀ sí. Torí pé fẹ́ ní ubá ibi kùmùlù ọmọ mi yọ ọmọ ní kìí amẹ́tì tó bá dijọ́ gbé di àlìkì yámọ̀ mo fẹ́ fi yín yangàn ni. Ọmọ tá a wá bí tá a kọ́bọ̀ láṣẹ ànábì ṣe fẹ́ fi yangàn. Òun náà ni Yorùbá fi máa pa lóò pé ọmọ ilé tá a kọ́ ọmọ tá a bí àbí tá a kọ́ òun náà ni ó gbélé tá a bá kọ́ tà. Nígbà tí èèyàn bímọ tí ọkọ ọmọ rẹ̀ bí èèyàn bá fi gbogbo ògbésí ayé tó fi ṣe dúkìá yọ ọmọ náà padà gbé dúkìá náà yọ padà gbé ìta ni òun náà la fi ń fásikò ìlà fi ń ta gbogbo wa jí. Lórí ètò àlìdáyà láàárọ̀ tì ní pé ẹ jẹ́ ká ronú sí báwo la ṣe ń tọ́ àwọn ọmọ wa. Ẹ wò ṣẹlẹ̀ ká tó ṣẹlẹ̀ tá a rí kà nínú newspaper láàrin ìgbà kan náà pé ọkùnrin kan olówó ọ wá pàdé àwọn girls mẹ́ta pé ẹyin ọmọ yìí ẹ dùn gan o. Ẹ gbọ́ ìyá tó bí yín gan mọ̀ pé òun bímọ ẹ ṣe dáàdì ẹ ṣe gan. In fact you are beautiful ladies, you look so pretty. Ẹ mọ̀ fine gan èyí tó pupa nínú yín pupa rẹ̀ ń wúyàn dúdú inú yín adùn máa dán ni kúkúrú ní yín. In fact mo ti rìn láyé mi ti pàdé àwọn ọmọ tó look so sexy like you. Ẹ jẹ́ ká jọ ṣeré, ẹ jẹ́ kí n gbé jáde ọmọ, ẹ jẹ́ kí n lọ ṣe ká ṣe fàájì, ẹ jẹ́ ká ṣe fàájì ká jáde ká feel fine. Bàbá olówó gbé àwọn ọmọ jáde, àwọn ọmọ iléèwé, àwọn ọmọ tíyá àti bàbá ṣe làkàkà lé wọn lórí. Kẹ́ ẹ máa wo àwùjọ wa báwùjọ wa bó ṣe lágbára tó. Bàbá olówó gbé wọn jáde, ó náwó lé wọn lórí. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ múmu, wọ́n mu múmu, wọ́n jẹ jíjẹ. Bí àṣà wọn ní tíátà wa, àwọn anájẹ̀síkì, wọ́n mú kásítà, wọ́n gbádùn ara wọn, wọ́n jẹ jáde ní wọ́n fi fine dáadáa lóde along the line. Wọ́n ṣe eyín tán bàbá ni ẹ wọlé. Ẹyin ọmọ mi nífẹ̀ báyé yín jẹ́. Torí mi náà níru yín ọmọ dáadáa ni yín, ó gbọ́dọ̀ ríru yín báyìí kí èèyàn sọ pé òun ò rí ọmọ. But there's only one thing I want you to do for me. Nǹkan ẹyọ kan ṣoṣo péré náà ni mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ṣé ẹ rí kinní méjèèjì tó wà ń gbá ìyá yín kí nǹkan rọra gbẹ́nu sí i báyìí lásán ni? Èmi bá àwọn ọmọ ọlọ́mọ lájọṣepọ̀ mi ń bayé ọmọ jẹ́. Àmọ́ kí n bá ti kí n kàn bá ń ṣeré. Àìsàn tí mo ní ìṣòro ayé mi náà ni pé ti gbá ìyá ọmọbìnrin tí n bá ti rí bá ara mi ò kí ń balẹ̀. Àmọ́ tí n bá ti lè ra afọ ẹnu kan tí mo ra mú ara mi ó sì balẹ̀, ọkàn mi ó sì tutù. Àwọn ọmọ náà dáàdì ẹ máa fọ́ ni o, is that tọ́? Ní báwo lájọṣepọ̀? Mi ń bọ́ ọmọ ọlọ́mọ, èmi ń bọ́ ọmọ ọlọ́mọ lájọṣepọ̀ tèmi o. Tó bá ti rí bẹ́ẹ̀ kò ṣe nǹkan kan, máa dẹ̀ make sure pé mo mú yín wà happy. Màá fẹ́ ní kọ̀ọ̀kan yín ní 50,000 naira. Ṣé tòótọ́ bàbá? Ẹ gbọ́, ó ti dáa fún irú yín báyìí làwa ń wá. Àwọ̀ oníkọ̀ láti máa bá yín jáde all the time o. Bàbá bá kó àwọn ọmọ wọ yàrá, ìkíní tákìtì ẹ̀wù
ogbe nu bo megeji won ikeji na attack ti ewu the same thing he did iketa na attack ti ewu o tun pa la bi o se pa la ni gba ya won na awon mo ba fe wu sorun won ba lole baba so o ma de hun re se lo to o fe ni kokan won ni 50,000 anon gba ti le o fi su nko mewa bere si ni sele lara awon mo birin be ni oyan won bere ti ni dagba si idagba soke bere ti ni ba ti gba ya won o wa ni won to bi si de bi pe ko wa se se baka ma igba ti o fi daro ojo keji ikini ti ku igba ti o tun fi to bi owo san ojo keji ikeji na ti je pe olorun o wa ku eleketa eleketa lo wa pari o pe gbanjari e gba wa baba kan la pade lana ko ba wa lajosepo kan mo ti gba ya wa lasan na ni bayi kasa bayi kawo di ba se rin rin ajore e woru eleyun ni awon omo ti ya ati baba ni kun lo lewe to ba je pe yin na ti mo ju awon omo yin bo te je pa awon omo kan wa to ju kokoro ko je ki won gbadun to ba je pe yin na ti mo ju to nkan yin ni se ni ko fi 50,000 yo fi ta awon omo yin abe ti fun won leko e ti je ki won mo pe ko pon dada ki won ra so wa fun yin ta ba nbo wale e ti je ka awon omo yin mo pe ko pon dada ki won ra provisions wale fun yin ti won ba nbo wale abi ya ti so fo mo re pe o ni la kai rara gbogbo tọlọ fun o fi gba bi ti wu omo awon ti won ran kan wale fun ya won lati ilewe se won da ju o lo ni abi se kini offer it to o ni mo na ma dogbon soro ara re emi o ni tan o aye ta wa nbe yi nisin onikaluku n dogbon soro ara re be ba pe mi ga la ti dagba se wahala tin se ni yo dede baba yi se o wa ye ki mo se wahala be ni emi omo gbogbo ru eleyi ni o be mi gan ba re ni ti o ta si mi nisin ogbo omo mo ti lo oje lo dogbon soro ara re o ba nbo ale ko mo ko nkan wale fun mi ni pase pase gbogbo iwo iya to n wiru eleyi so mo pe wo lo ti ru omo re to ba bo sowo aye ninu situation bayi funra ara re lo ti sibe kolo mo je ka awon mo wo bo sowo aye ola saju eda muhammad ola la ilaha illallah kal kadri ya ku tesiwaju.